gbogbo lo fe wa zobia plus ni le loko leyin odi ni gbogbo rigun bi ti e tin gbo wa ti e de tin wo wa e ka bo sori eto wa eto ti yin na de ni eto to loyin to ladun ti gbogbo kan si wa zobia plus to nde soju amu maworan yin lati mori international television ni alausa ni keja bi bai adupe fun olohun oba oba ri iru ala oba to ni kapa lori o gbogbo to da to mi ati ti o mi to fi iso iso wa ka kiri gbogbo bi ti a lo ni ana to da wa pada sile wa pelayo to so wa moju to tun da gbogbo wa pada senu ise wa ni aro yi olohun oba na to to ki to to yin ohun la ki lori eto wa zobia plus ohun la fi gbogbo ope fun ohun la fi gbogbo iyin fun oba alagbara lori ohun gbogbo ato gbojule ato farati bi oke oba sore fun ni magbeje oba ti sore feda ti ki sin regun olorun oba na ti gbogbo kiki to si ohun la ki ti gbogbo yin to si ohun la fi yin fun ohun la fogo fun ohun la fi ope fun ajure be ni waju e fun aanu e lori gbogbo ohun ti a ba da wole lati eni ti lai aki olorun oba adupe pupo to n fi iso eso wa to n da abo ebo wa mo wa tara be mo ki gbogbo lolufe wa zobia plus nile loko leyin odi ni gbogbo origun bi te tin gbo wa te de tin wo wa ti e fi fe ba wa lo lori eto yi lojojumo ni Monday to Friday laaro laago mewa oju te fi wo wa ko ni fo o eti te fi gbo wa ko ni di e n to papo e n mu owo e n ra data and subscribe sori DSTV lati ma wa lori channel 255 e wo wa lori Android phones yin laptop yin iPad yin ati desktop yin ti en ba live program wa lo lori Facebook ina ni tan wo yin owo yin ni kan sale apo awa tem ni fe nile agodo especially lori eto wa zobia plus a ni fe yin gidigidi gan a de fi gbogbo ojojumo ati gbogbo gba se adura fun yin wi pe olohun oba atun mama ba apasori yin won se bi applause eto tun loyin to ladun ti gbogbo kan si o na lo nde soju amu maworan yin lati mori international television emi na ni omo yin ore yin aburo yin ololufe yin omo bolanle dabiri atokun eto wa zobia plus ni mo nke yin pe ku ojumo ede o dabi oni asan wa sowo asan wa somo asan wa saiku baale oro e le ri wa wo lori DSTV channel 255 e le ri wa wo bakan na lori UHF 43 te ba lo sori Facebook se mo pe gbogbo anse aye telujara te ba ti debi search option ye tete MITVNG in capital letters to ba ti gbe Facebook page wa wa fun yin te ba ti like e bayi gbogbo gba ti opportunity to ba ti ngori afefe ni ile ise Mori International Television le mama gba notification te mama ba awon eto wa olokan ojo kan to n ko wa logbon to n fun wa ni imo to n ko wa loye le mama ba wa fife wo gbogbo eto na e seun pupo loni lori eto mo ni alejo mi odo tun alejo ti mo gbe wa le ni o amo te ni yato gedegede se mo pe ni ile Yoruba a ni asa a de ni ise ede Yoruba gan o rewa pupo asa wa na o ni ewa to po ninu alejo ti mo wa gbe wa le ni awon ise ati asa yen ohun ni ise ti o yan laayo ara awon sekunrin nitori pe won ni idalu ohun ni iselu isunmu si bayi ohun ni igbete gangan e ma ti je nbe pupo e je ka dele agbara fun iseju kan kabo ti a ba pada de alejo mi a ba wa pe lori eto e ma ba wa ka lo. Oh, my zilego, vous me dire où aller.
wants to knock, knock, knock. Open your heart. Love wants to enter. Knock, knock, knock. Open your ear. You want to love wants to knock, knock, knock. Open your ear. Love don't run away. Who that? Me that. Who you? Come call. Say who? Love, I just. Speak up. It's me. Who me? Me love. You again? Yes, who? Go away. Please, love. Don't beg. I must beg. Why beg? I'm wrong. Really? Too wrong. You sure? Very sure. Wait, wait. No way. You lie. I no lie. Just go. I open now. Open what? And that door. No way. Like, yeah. Baby, please. Baby, push. Please, baby. Push. Not for you. Mouth. Me? Please. Me? Yes. Ha, motel. You say? Nothing. Just leave. Let me in and knock, knock, knock. Open that door. I want to. Love wants to knock, knock, knock. Open your heart. Hey. Love don't come again. Knock, knock, knock. Open your ear. You want to knock, knock, knock. Open your ear. Love don't run away. For what? For you. Why now? Love you. Which love? Yes. Not love. Yes, love. Go away. I won't go. Judge or drop. Baby, please. Police. Call them. Police. Call them. Don't drop. Like you're not. Too late. Never leave. You woof. Me chill. Feel like making a you. Change. I don't change now. No chance. Last chance. Go home. I'm home. No way. Baby, please. Baby, push. Please. Fuck mouth. You say? Not you. Just leave. Let me in. I never thought that I could miss you. I took this love for granted. Now I know my delusions. I catch your door pleading. Hey, trust your heart. Love. Shut your heart to love. Don't shut your heart to love. Don't shut your heart to love. Why should I believe you? Shut your heart to love. Don't shut your heart to love. Hey, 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 hey. Baby, you know that I love you from the bottom of my heart. Sorry, it's so was a beer plus. So this is your mom, my
láti Mori International Television ká tó lọ sílé agbára lẹ́ẹ̀kan mo sọ wípé Yorùbá ní àṣà tó da púpọ̀ a dẹ̀ ní ìṣe tó tún wuyì púpọ̀ ara àṣà Yorùbá ni ká simọ lọ sílé ọkọ ó di dandan téèyàn bá bímọ tọmọ yẹn kàwé tán tó bá dàgbà ó dandan kó lọ ilé ọkọ tí mo bá wá fẹ́ lọ ilé ọkọ yẹn ilé tọmọ ti ń bọ̀ ó bá jọ ọmọbìnrin ni ibi tó ti ń bọ̀ ọ̀tọ̀ ni bóyá ọmọ Abẹ́òkúta ni ọkọ tó lọ fẹ́ ó lè jọmọ Kwara ṣé mọ̀ yí pé àṣà àti ìṣe yẹn kò dọ́gba ó wá ní àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé tí a bá máa ṣe àwọn ìgbéyàwó wọ̀nyí àwọn kan wà tí a mọ̀ ní alága ìdúró alága ìjókòó tó jẹ́ pé àwọn ni wọ́n máa ń ṣojú ẹbí ọ̀tún àti ẹbí òsì tó bá di ọjọ́ ìgbéyàwó gangan kódà kó jẹ́ introduction wọn a máa ṣe onídùúró fún ilé ọkọ àti fún ilé ìyàwó ṣe wá rí iṣẹ́ alága ìdúró alága ìjókòó yìí obìnrin la máa ń bá díẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ pé tó bá ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí wọ́n ṣe ń kọrin tó máa máa lùlù tó máa máa jó ó wá jọ mí lójú èmi wá rí ọ̀dọ́mọkùnrin ọ̀dọ́ ni tó wá jẹ́ iṣẹ́ alága ìdúró alága ìjókòó yìí òun ló yàn láàyò àlejò mi lónìí orúkọ ẹ̀ a máa jẹ́ Jide Gold alága ẹ káàbọ̀ sórí ètò wa tó bí a plus sọ̀rọ̀ sókè ṣíṣe àdìsí alága lẹ́sẹ̀ ẹ káwọn ará lé ẹ kú dédé wòye o èmi ọmọ yín Salau Ahmed táwọn èèyàn mọ̀ sí Jide Gold alága alága tó special alága tó wonderful alága tó handsome alága tó gbayì wọ́n ti bá pè mí ní alága tó mọ̀ ń jó ó le jù you're not disappointing me inú mi dùn thank you so much now ká má wàá dènà pẹ̀lú ta ni Ahmed Salau tí gbogbo èèyàn mọ̀ sí Jide Gold alága orúkọ mi tí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé èmi ni Salau Ahmed ọmọ bíbí àgọ́ ìwòye ní Ogun state àgọ́ ìwòye ni wọ́n bí mi sí ibẹ̀ ni mo ti lọ primary school secondary school ibẹ̀ mo ti lọ sí university mo ṣe tán ní Olábísí Ọ̀nàbànjọ university mo study performing art táwọn èèyàn mọ̀ sí theater art ìtàwọn èèyàn tó máa ń pè ní eré orí ìtàgé ṣùgbọ́n láti ibẹ̀ náà from there mo tún kúrò ní performing na mo lọ ṣe àwọn courses kọ̀ọ̀kan then láti ibẹ̀ náà mo wá wò pé ok kí ni mo lè máa ṣe mo lọ fún service ok níbo lè ti serve jos mo ti serve ok ìtàwọn èèyàn mọ̀ sí plateau ẹ̀rù kọ́kọ́ bá mi ní pé èmi mo fẹ́ lọ serve ní jos yìí mo ti ń ṣe iṣẹ́ alága yìí láti 2009. má dàá pọ̀ mọ́ra wọn nígbà tí o wà ní yunifásitì o ti ń ṣe iṣẹ́ alága bẹ́ẹ̀ni mo à ń bọ̀ níbi bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ alága o ok wúta ni Jide Gold alága láti béèrè ok kí wọ́n ti kí wọ́n ti nígbà tó lọ serve ní jos yẹn kí ni iṣẹ́ tó ṣe ń bẹ̀ ok ìgbà tí mo lọ serve ìbọn gbé ẹ sí tó tilẹ̀ ṣe ok ìgbà tí mo lọ serve ní jos torí pé mo kópa ní ohun mèremère nínú camp àwọn èèyàn nífẹ̀ẹ́ mi ẹ mọ̀ pé ó ní kankan tó máa ń pè ní saheed that saheed ó máa ń fún àwọn kọ́pà ní avenue láti kọ́ṣẹ́ owó kọ̀ọ̀kan ṣùgbọ́n èmi yan vocational studies thank you so much ma èmi yan makeup àti gèlè láàyò wọn a máa wọ́ndà pé ọkùnrin ìdí tí mo lè ṣe yan láàyò ni wípé mo ti mọ bó ṣe ń wí gèlè kí tó lọ fún service mo ti mọ̀ dáadáa tí mo ti fi ń jẹun tí mo ti ń gba tọ́rọ́kọ̀bọ̀ lórí ẹ̀ mo wá rò pé tí mo bá wá tẹ̀síwájú láti lọ kọ́ makeup during service sí mi yìí náà mo lè máa jẹun then mo ṣe dáadáa ìgbà tó máa post mi wọ́n post mi sí onírúkọ tó máa pe ibẹ̀ yẹn bọ̀ mo ti gbàgbé cultural I can't remember that place. Cultural center. Center, yes, thank you so much. Okay. Ishegoma. Cultural center. Lọ post mi si. But ọmọ nípa tí Jos ṣe jẹ́ kó máa sọ pé abẹ́rẹ́ wọ́n reject copper. Wọ́n gba copper. Gba tí wọ́n reject mi, mo feel back on nípa nǹkan mo dẹ̀ wọ́n pé ibi tó da fún mi lélẹ̀ torí cost mi. Thank you so much ma.
gbọ̀ngbà tó wáyá mo ò relent. Okay. Mo try láti lọ sí ibì kan sí méjì mo ṣà get ibì kan ibi tí mo get yẹn mo máa ń lọ kò ṣe ní gbogbo ìgbà. Ní plateau ń bẹ̀ náà. Bẹ́ẹ̀ ni mo. Okay. Kò ṣe ní gbogbo ìgbà ni mo máa ń lọ. Then láti tó ṣe wá ń lọ díẹ̀díẹ̀ ẹ mọ̀ pé àwọn copper nígbà tètè wọn ń fa ní 19,800. Okay. As ọmọkùnrin 19,800 ò tó mi ní ìparọ́ fún yín. Bó torí pé mo ti kọ́ṣẹ́ makeup ní camp mo tún ti mo bọ́ ṣe rígèlè. Àwọn èèyàn dẹ̀ ní jos wọ́n fẹ́ràn kọ́ máa ṣoge. Wọ́n fẹ́ràn kọ́ máa kojú kọ́ máa ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Tó bá ti wá gbọ́ pé ah Jide Gold kan wà tó jẹ́ oní makeup artist. Àwọn èèyàn pè mí dáadáa mo ní connection. Okay. Dáadáa ní jos. Tori your service here. Bẹ́ẹ̀ni tí mo ti rò pé okay mo lè establish si just gan kí n ṣí studio tètè. Tí o rò pé kò kúkú má wá sísàlẹ̀ bí mọ́. Bẹ́ẹ̀ni but one two three things tí mo tún wá rò papọ̀ tí mo ṣe wá pé mo lè dúró is because wọ́n máa ní curfew ìjà tó máa ń jà ni just ó ti pọ̀jù. Ìyẹn ló gbé padà wá lé lẹ́yìn service. Bẹ́ẹ̀ni. Nígbà tó wá padà délé. Bẹ́ẹ̀ni mo. Tí a wá mú pé ṣé ìgbà tó wà ní university. Ni o ti ń ṣiṣẹ́ alága ni àbí iṣẹ́ makeup ló kọ́kọ́ ń ṣe. Ìgbà tí mo jáde ṣé kí n sọ pé ìwé mẹ́wàá secondary school. Yes, secondary school, yes. Bẹ́ẹ̀ni òun ni mọ́mí mi rò pé torí pé mo ń ṣe mo fẹ́ sọ study performing art. Then there's another thing tí mo tún lè ṣe bí iṣẹ́ ọwọ́ tó tún jọ mọ́ kéèyàn ní talent. Bẹ́ẹ̀ni kí ọmọ wà gifted. Bẹ́ẹ̀ni láti lẹ̀ wá. Bẹ́ẹ̀ni ẹ̀bùn tó lọ́wọ́ fún mi pọ̀ rẹpẹtẹ. Adúpẹ́ fún mi. Bí ká máa jó mo fẹ́ràn ìjó. Ẹ ṣe obìnrin. Ẹ ṣe gan wa mo fẹ́ràn ká máa jó dáadáa. So láti ibẹ̀ ni mo ti wá lọ́bì mi wá lókè àwọn ní àbúrò àwọn ọkùnrin náà ni. Ìyẹn tí ó jẹ́ tó ń pè ní ọmọ mọ́ mi alága. Mo ṣe ní òkè gbà mo fẹ́ kó báyìí kókó oníṣẹ́ alága. Mo ní ọ̀gá. Lẹ́yìn tó jáde secondary school sí lọ university o. That's good. So bí mo ṣe ń kọ́ṣẹ́ alága lọ́wọ́ mo get admission sí Olabisan Obanjo University. Okay. Láti bẹ̀ mo ń kọ́ṣẹ́ alága. Mo ń kàwé. Then a theatre course ó jẹ́ course kan tó jẹ́ pé ó máa ń gba time ọmọ. But mi ò jẹ́ kó affect nǹkan tí mo ń kọ yẹn. Then I started this because you were already focused. Yes, and I could see that nǹkan tí ó wà interesting ni. When you're doing something tó jẹ́ passion ni. Yes. Inú ẹ̀ máa dùn. Òun ni wọ́n nípa owó tí wọ́n fẹ́ fún yàn nínú ẹ̀. That is it. I did not look at the money aspect mi wọ́n nípa owó nítorí ẹ̀ máa pé ah ṣọ́gà mi máa fún mi lówó àbọ̀ ọ̀gá mi fún mi lówó. I was focused. That tells me wípé whatever vocation that you have chosen to be doing in life. Yes. You must be passionate about it. Thank you so much. Nítorí tí èèyàn ò bá nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe yẹn nígbà tí wọ́n ń fọ̀ọ̀sì yàn pé ṣá lọ ṣe. Ọmọ yẹn gan lè lo 10 years sílẹ̀. Ó má mọ iṣẹ́ yẹn bẹ́ẹ̀ ni. But 2009-10-11 mo ti mọ ọ̀gá mi ti ń dáwọ́ mi lọ ṣe engagement. Bóyá ọ̀gá mi ti bẹ̀rẹ̀ láti máa ṣe ọ̀yá lọ ṣe introduction. Bíkọ́ ga mi gbàṣẹ méjì kò gba mẹ́ta kò ní wà available fún mẹ́tẹ̀ẹ̀ta but a ní kèmí lọ kí lọ represent òun as ọmọ mọ́ mi nígbà yẹn. So láti bẹ̀ mo ṣe lọ mo ò dáwọ́ dúró mo ti ṣe tán láti ọlọ́wọ́ ọ̀gá mi but ó tún ní pé nǹkan tí ọba ń ṣe tó bá sanwó fún o lè má mọ value ẹ̀. Tí èèyàn bá fẹ́ kọ́ iṣẹ́ tó bá jẹ́ pé wọ́n kàn mú ẹ bí ó ṣe jẹ́ pé àbúrò mọ́ mi ẹ̀yẹ kọ́ kàn mú ẹ síbẹ̀ ó ṣàmà kọ́ iṣẹ́ láì sanwó. Èèyàn lè má mọ value ẹ̀. Bẹ́ẹ̀ni torí pé nǹkan tí wọ́n ní nǹkan tí wọ́n bá sanwó fún wa wò pé it is free. Yàtọ̀ sí yẹn Yorùbá sọ wípé ohun tí a kò bá jìyà fún ṣé kì í lè tọ́jọ́ ohun tí a bá fara ṣiṣẹ́ fún òní ń pẹ́ lọ́wọ́ ẹni àpalára ìpàdánù ìyẹn torí ẹ mo wà determine pé okay mo fẹ́ ṣiṣẹ́ yìí. Then processing ìgbà tí mo fẹ́ lọ fún service I pay all my dues for gami. You paid your dues. Yes torí wọ́n ti máa ṣe ọmọ mọ́ mi yẹn. Bẹ́ẹ̀ni okay tí wọ́n ti máa ṣe graduation nínú ẹ̀ nǹkan tó jẹ́ kí n gbé lọ ẹ̀rọ tó máa sọ pé ọmọ fẹ́ ṣe freedom. Bẹ́ẹ̀ni bí akọ́ṣe tẹ́lọ̀ ń ṣe. Bẹ́ẹ̀ni ẹ ṣe mo sọ gbogbo ẹ̀ ní dédé.
bó ṣe ṣẹlẹ̀ ni. Torí àti ní àlùbáríkà. Bẹ́ẹ̀ni. Nígbà tó ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ alága yìí. Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí iṣẹ́ tó jẹ́ wípé it's a women dominated job. Environment. Yes. Job, yes. Lẹ́yìn tó ṣe tán tó ti serve. Bẹ́ẹ̀ni. Tó padà dé. Bẹ́ẹ̀ni. Did you ever do any other work? Okay. Aside from iṣẹ́ alága yìí, ká tó wá máa sọ̀rọ̀ alága yẹn gbọ̀ngàn. I did. What did you do? Thank you so much. Because you know, as a young guy, I want to, I would like to do this Thai office job, philosophies, over calling me philosophies. Then I have to start looking for job. Mo de shin she shalaga ti mo she. By the side. Then me ko fun ni 100% attention. Nigba yen. Nigba yen. Okay. Mo be shin she, mo be shin she pelu Dufio. The United Food You don't Industry actually need limited. To mention anything, but you okay. worked. Yes. Yes. Mo ṣiṣẹ́ pẹ̀lú wọn fún ọdún kan. Ọdún kan abọ. Okay. Mo tún kọ síbòmí ìtí àmọ̀ sí Opera. Ó ní e-commerce site kan tó pè ní O-List. Mo tún ṣiṣẹ́ pẹ̀lú wọn bẹ̀. Okay. As a tele-sales executive. From there, mo gba promotion sí verification. Láti bẹ̀rẹ̀ mo gba promotion but mo jẹ́ kí ìyẹn kó bọ́ sí mi lórí because mo wá rí pé iṣẹ́ alága ti wá jẹ́ nǹkan tí àwọn ti wá pè mí fún léraléra tó bá jẹ́ mi náà ni. While still working. Yes. Earning salary. Thank you ma. Okay. Mo rí pé nǹkan tó ti ń pè mí fún léraléra ó ti ń di lemọ́lemọ́ so mo wá rò pé mo gbọ́dọ̀ jẹ́ kó bọ́ sí mi lórí tí mo bá ní company ti tèmi náà mo ní máa ní kí òṣìṣẹ́ mi máa ní mi ni wálé ni màá wá lọ́la bẹ́ẹ̀ni mi ni wálé ni màá wá lẹ́la bẹ́ẹ̀ni and torí pé mo jẹ́ ọkọ tí wọ́n fẹ́ràn tí bá ti ní sir I won't be coming to work tomorrow. Where you were working. Yes. Okay. And there were the times that you needed to excuse myself from the office. Yes. Okay. Just to render my service to okay. my client. So mo jẹ́ kí yẹn mo máa wá rí pé ó ti ń di lemọ́lemọ́ bó nǹkan tó wá ṣe ojú mi tó jẹ́ ìṣèpáyà fún mi òun ni enters this okay. lockdown pandemic everything òun ló ṣe ojú mi we are working remotely tó yẹ pé ilé láti ń ṣiṣẹ́ mo gbé laptop mi lọlé mo ń ṣiṣẹ́ mo dẹ̀ ṣe ń ṣiṣẹ́ alága nígbà yẹn bó mo wá rí pé iṣẹ́ yìí ò lè pè mí. Èwo nínú iṣẹ́? Iṣẹ́ tí mo ṣe l'office. Iṣẹ́ tó jẹ́ oní sálárì yẹn. Bẹ́ẹ̀ni. Kò lè pè mí. Ìdí tí mo ṣe pé kò lè pè mí wípé owó tí mo fi wọ mọ́tò nìkan kí n kó sọ pé bóyá 40% nínú owó oṣù mi ni mo fi wọ mọ́tò. Ṣé ká sọ tọrọ tó ń jẹ téèyàn máa jẹ níbi iṣẹ́ ni? Bẹ́ẹ̀ni. Ìgbà mi àti rẹ̀ mí. Àwọn client mi máa contact mi pé Jide Gold àbẹ́ kó wá bá wa ṣiṣẹ́ lọ́jọ́ Thursday. Some people do their engagement on Thursday. Yes, yes. Then yes. I'll have to turn it down that I'm not available. Wow. Nítorí iṣẹ́ ọ́fíìsì tí mo ń ṣe. Treat yẹn yín ma. So Thursday ma turn it down. Friday ma turn it down. Saturday nìkan ni mo máa ráyè ńgbà mi. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n wọ̀ pé wọ́n tún ní wọ́n fẹ́ dá owó oṣù wa sẹ́yìn. Sìlẹ́jì. Ọlẹ́jẹ̀ kù. Torí coronavirus thank you financial mo rò tí ẹ tí mo bọ kìkì má ṣe mo ṣe fún oṣù kan mo ṣe fún oṣù méjì nítorí àwọn yorùbá máa ní téèyàn bá tí ní nǹkan tí wọn fẹ ṣe má fi ètò bá ń ṣe. Sílẹ̀ ọ̀rọ̀ gidi ni a fẹ́ kó o tún yẹn sọ téèyàn bá tí ní nǹkan tí ó fẹ́ máa ṣe the world that is bringing something for you yes. don't leave it yet wow. because you might end up blaming yourself. Wow. Pé kí ló tí mo ṣe ṣe àwọn ọ̀gán lè ti wọ pé má ṣe mọ́ ṣùgbọ́n wọ́n kàn wá báyìí dání. Àní bẹ́ ẹran. Báyọ̀dé bẹ́ẹ̀. If I call my brother pé oya send me 5,000 naira lẹ́yìn tó tún dọ̀ láti mo tún lè send me 5,000 naira òun máa ń kó yọ. Aṣọ. Bẹ́ẹ̀ni ma. God bless you. Ẹ̀yin èèyàn wá lé. Ṣé ẹ̀ ń bá wa fi gbogbo ọkàn gbogbo ara bá ètò yìí lọ? Mo sọ ní ìbẹ̀rẹ̀ pé àlejò mi ọ̀dọ́ ni ọ̀dọ́ mọkùnrin ni tí ó jẹ́ wípé wá yan iṣẹ́ obìnrin láàyò ẹjọ́ ẹ̀yin òbí tẹ wà ń lé
te ni awon odo langba ton se nlo sile iwe aso ni ojo ni boya lana gan ni wipe ise ni te ba ri to mo yin ti yan layo lati kekere e ran olowo e gbaruku ti ninu oro ti jide alaga ti so a ri wipe mama e won play major role ninu bo se di pe ise alaga yi oun lo yan layo nigba ton ti bi pe oko ni lo to amo ijo ni ijo lewo lai se beji ma ti ye de ti wo pe omo mi yi o ma ja fafa ninu ka ba yan soro ka duro ka se ka mo won ti tete ran lowo won mu lo sibi to ti ma ko ise yen e wo won se bi applause se tutu yin to ladun ti gbogbo kan si o si bale gude soro oju amu ma woran yin e je ka de ile agbara fun iseju kan ka bo ka ti e wo jide gold bo se nsise ka to ma tesi waju e ba wa ka lo omo okunrin yen ile. So I want you to introduce yourself to the family. What is your name? Okoraonrochi. Aye Sorosoke Lawa Abibeko. Joba mi Sorosoke. Okoraonrochi. Kati afun mi omo okunrin to tin disturb gbogbo wa re. Ololade lati joy joy. Ti o je ko da wa lohun ta ba tin be lowo e to ma pariwo roki. Se gbogbo to ma so fun ni. To ma so si omo wa leti. Ani o ti pa ti mo tin ba soro. O ti pa ti mo tin to ti e Ololade. Oni yo so lo. Ose to lo ni mo le lodun ko Ololade. Oni I dey beg you say make you marry me. You dey tell me say you don't ready o dey jo. Nigba to tun ma so fun oni omo ke da ku gbo temi. Jowo ba je ki lo ko piti o. O ba ni I love you die. Oni I need you die. Oni please come be my wife. Nigba to ma so fun mo wa oni je gbe e lo le. Bon mi mi reti omo. Marry me o baby. Para sorry to was a be applause ale jomi si wa nkale chide gold alaga ibere ti mo fe bere ni isin ngba te ti wa yo ise alaga layo e je ka bere bere lori ise alaga ki lo nje alaga ijo ki lo nje alaga ijoko ibere kini ni abe kini ise ti alaga iduro nse kini ise ti alaga ijoko na nse. Okay, generally gbogbo yen mu alaga iduro alaga ijoko si alaga ṣugbọn won mu ipa ti won ko ninu igbeyawo. Ipa wo na n ko alaga iduro o je spokesman o je moderator agbẹnusọ fun ẹbi ọkọ ni alaga iduro bẹẹni. Tí wọ́n bá ní ẹbí ọkọ tí ń jóbọ̀ nínú ilé báyìí alága ìdúró òun ló máa wà níwájú òun ló máa máa jó tó máa jẹ́ kí ó mọ̀ pé àwọn fámílì òun ṣe kí ni wọ́n ti ń bọ̀ ó máa rẹpírẹsẹ̀ntì wọn gẹ́gẹ́ bíi pé ọmọ bíbí inú ilé yẹn lòun ṣó ti yẹyin mà alága ìjókòó òun ni agbẹnusọ fún ẹbí ìyàwó òun náà máa bèrè pé ok ibo lẹ ti wá ibo lẹ ń lọ ibo lẹ ti dé. Òun ló ń ṣojú ilé ìyàwó. Bẹ́ẹ̀ni ma. Ìyẹn alága ìjókòó. Bẹ́ẹ̀ni ma. Òun dẹ̀ ló ní iṣẹ́ tó pọ̀ jù láti ṣe. Ìyẹn alága ìjókòó. Bẹ́ẹ̀ni. Àwọn èèyàn máa rò pé alága ìjókòó jẹ́ ẹni tó máa ní kó jókòó. Tó máa sọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀.
Okay. Out of 100 things, to match any engagement mm-hmm. programs, to match any engagement, Alaga Ijoku will match at least 60%. What are those things you want to share? Okay. Ti Alaga Iduro ba tin jobo. Bene. Ka nemi Alaga Iduro, e Alaga Ijoku. To ba se njobo gba bi afi ebi oriko. To ra o ma dide ba demonstrate e. Okay, take it to the for you. Kiwani ebi rere le bi awa o. Ebi rere ati kekere mo se Oluwa. Ebi rere asi tun dagba si ya bi e. Ebi rere atun ba jage le bi ta wa o. Ebi rere mo ni kini ko ma to wa le yi lo. Ire yo ma to wa le yi lo. Ìgbà ẹ̀lọ́gà ìjókòó mọ́ ní gbogbo ẹbí pátápátá kí lẹ wá ṣe nínú ẹbí wa. A rí pé ẹkù dúdú, ẹkú ẹbí, ẹkú ènìyàn wa kí lẹ wá ṣe gbogbo. Then, gẹ́gẹ́ bí ṣe alága ìdúró á fún wọlé sí. Àwọn àmà ní àwa ní ẹbí sósósósósó. Àwọn afẹ́nu sọ́ ni ló máa kọrin. Oríṣiríṣi ọ̀nà lẹ́nu ní kò máa ṣiṣẹ́. Ṣé ti orí èmi ń sìn ó di pẹ̀ tó bá fẹ́ kí fún ikọ́ fún yín. Mo ma fún ní ikọ́ ẹgbẹ́ tí mo rí fún yín. Mo lè ní àwa lẹ́bi ọkọ̀ yàwó àwa láti ìlú ìjẹ̀bù. Àwa ti torí ìtọ̀mọ yín. Mà wá dárúkọ bí ọ̀tún ẹbí òsì. Tí bá ti dárúkọ mo máa kí wọn. Then alága lọ jíṣẹ́ nínú ilé. Ó dì pẹ̀lú orí alága tí mo bá pàdé. Tó bá ṣe lọ jíṣẹ́ á sọ nǹkan tá a wá ṣe fún. Torí a gbọ́dọ̀ rí i pé Jide Gold ó mọ iṣẹ́ yìí. Ìyẹn ló mú demonstration yẹn wá. Nígbà tí ẹ ti wá yan iṣẹ́ alága yìí láàyò. Bẹ́ẹ̀ni. Kí ni àwọn àdojúkọ tàbí kùdìẹ̀kudiẹ tó wà ńbẹ̀? Okay. Nígbà tí mo yàn ní ayò tí mo ti fi iṣẹ́ ọ̀ṣù sílẹ̀ tí mo yan iṣẹ́ alága láàyò. Bẹ́ẹ̀ni. Ìdojúkọ alákọ̀ọ́kọ́ tí mo jẹ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́ ni wípé tí mo bá ti dé event ọwọ́ àgbàlagbà yẹn máa fojú máa wò pé ah ta ni eléyìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọdé tí mo jẹ́ mo kì í máa fojú pa àgbàlagbà rẹ. Ẹ ṣe pàtàkì. Ayé ìgbà kan ní ẹyin àgbàlagbà lẹ́sọ́ bí òwe pé àwọn àgbàlagbà ẹ̀yìn ọ̀gbẹ́ ok lẹ́sọ́ bí òwe pé eré ò kí ń fọ. Mo ẹ̀ náà fún ayé àtijọ́ ni nísìn eré ti máa fọ. Ọmọ ẹ̀dọ́ ti máa fọ ọwọ́ gba agijò jẹ pẹ̀lú ariwo. So tí bá ti rí àwọn àgbàlagbà máa lọ kí wọn. Ṣùgbọ́n àwọn àgbàlagbà ẹ̀mí a fi ojú tẹ́ḿbẹ́lẹ́. A fi ojú tẹ́ḿbẹ́lú èèyàn. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ẹ ṣe máa tẹ́ḿbẹ́lú èèyàn. Torí pé wọ́n ti rò wípé iṣẹ́ yìí ẹni tó ti dàgbà ní ìgbà kan rí lóòótọ́. Àwọn tá a máa ń rí nídìí iṣẹ́ alága ti ṣàlùpọ̀ jù wọ́n dẹ̀ ti dàgbà. Wọ́n ti dàgbà. Bẹ́ẹ̀ni. Ṣé ti ṣùgbọ́n things is not. Narrative ti change. O ti change. So what are the challenges? Challenges alákọ̀ọ́kọ́ nìyẹn. Kọ́ fi ojú commonize èèyàn. One. Ẹlẹ́kejì challenges tó tún wà ni wípé tí mo bá ti fẹ́ lọ fún iṣẹ́ ẹlòmíà ni tó bá ti jẹ́ ọkọ rẹ̀ á fẹ́. Ṣé ẹbí ọkọ ló máa sọ yàgbẹ́ bí ìyàwó? Ẹ ọwọ́ ẹbí tó bá ti fẹ́ pè é ẹlòmíà ni tó bá ti jẹ́ ọkọ rẹ̀ fẹ́ alága obìnrin la máa rò pé ó máa ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ti bá convince wọn pé ẹ má wọlé nǹkan tọkùnrin ni bá lè ṣe. Tóbìnrin lè ṣe. Obìnrin lè ṣe nǹkan tóbìnrin náà wá lè ṣe ọkùnrin náà lè ṣe. Then nígbà tí mo bá wá render service mi bá wá gbé orí yìí fún mi pé dàsákì. And challenges that you man face òun ni láti ọwọ́ event planners. Ok, dọ̀tọ́ mi ni wípé àwọn alága tá à ń sọ yìí ẹ máa ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn event planners ni. Yes, bẹ́ẹ̀ni. Okay. Akójúkọ̀ tó máa ń rí náà pẹ̀lú lọ́wọ́ event planners débi pé engagement tá bá fẹ́ ṣe engagement then sometimes they call something full engagement. Ok. Àwọn kan máa ń pè ní àwọn kan máa ń ní ikọ̀ pre-visit wọ́n kọ́ fẹ́ lọ kí àwọn ẹbí ọkọ ẹbí ìyàwó. Ok. And àwọn kan máa ń ní akókò fẹsẹ̀ gbogbo wedding ọwà tó ní ọjọ́ kan. Wọ́n ṣe engagement wọ́n ṣe devotion wọ́n ṣe church wọ́n ṣe everything. Àsìkò ni ọ̀kẹ́ máa ń tó. Àwa di pé
o ma sasibi won ma gi alaga pe alaga tin peju alaga tin peju. Okay, and to me a proper engagement to je pe te ba fe si ko no no dada e gbodo loju 2 hours 30 minutes the whole engagement from the start to the finish. Yes, 2 hours 30 minutes o eye iseju melo mo wa ye ka laga lo ninu 2 hours 30 minutes to ba ma sise yen ko se dada 2 hours then lati ma gbe mo so fun ebi kan sikeji o ti kojumo how many hours wa ni gbogbo engagement to gbogbo everything 2 hours 30 minutes is fine ko wa jalaga yen lo ma bere o ma pari e bere ma. But awon event planner ikojuko ta ma face gogo lowo event planner zo pe event planner come ani rarao you people should not use more than 1 hour. Then to ba tin fi pressure sori alaga a di pe a ma se nko mi ko le give best here. Thank you so much ma. Hey, but lara awon adojuko to so yi as a family nisin boya ebi oko won wa lati ta so pe bi osogbo won wa fe omo ni Eko won de plan lati sun won fe pada si Eko won mo pe time te fe lo yen o gbodo pe o ye ki alaga ke le ma se presentation. Okay, e se go e mo pe tin ko ba ti o ni nkan to mo so pe bi atun ba tin se event to tin do mo awon eniyan won ti eni won so lati so pe nkan to se yen o ti tun ti mo ma n kori fun yin sin ten jo ten da we kere ke tinu yin do. We have to we go look at the time bo te ba so pa won yen wa lati ilu okere bene o ma so fun wi pe mo ni pe that means pe o ti ma ko ko ni poju you would have planned it. Yes, lati shoot time at the purpose bene to ba te bi je ki te ko ori meji mo le ko yo kan won fe bere bere kan nje eni te n sise alaga joko alaga dre se ni association bene ma any ajo body kan bene association wa so ma register bene to be a member bi bawo ti awon yo mo si orisisi association lo wa. Okay, sugbon recently ni awon ki so pe awon odo bi agbagba kan bi won koripo ti won ni ko se young alaga summit. Young alaga summit eyin odo alaga niyan bene. Then that young alaga summit nitori pe won mo pe omode ninu alaga o le ohun ti a koju lati wo wa agbalagba ni sin se latodo awon agbalagba alaga le tin koju e bene kila won bi ko so pe omo yi o rudu si mi e wo pe se alaga da bi competition and nkan ta tun ma koju ni pe awon family ti won pe wa won pelu awon yen to ma so pe wo mi fe kala ga yan mi le o e ti won mi ni mi o se eyan alaga se be se ti association se wa join sise po ka so pe awon family kan pe e nsin pe wa salaga joko wa se o le fun won ni alaga duro se ba sise pe e se wa ti awon client ti mi ba contact mi ma fun won ni information ma ni ibo te ti fe se igbeyawo yin ojo wo le ti fe se ojo wo le fe se se alaga iduro ati joko le fe gbe fun mi ni abi alaga iduro abi ijo. Okay, so won le gbe mejeji fun yo so to ba gbe mejeji fun mi emi na emi ni mo ma wa eyo ti mo fe ko support mi se jo ma sise e ma sise. Okay, that's good, that's good. Now ma fe mo fe no number sa fe fe e ba wa no number ti awon eyan le pe wa nle won te ti na ta fe mo fe bere pe se ise yi e ma n ko omo bi o se n sise alaga yin sin do you have apprentices awon to wa n ton join yin ton kose bene a ma n ko omo awon kan ma pe ni ko se ni to mo tan bene te se and again a ma ma ko nkan tuntun ni ojoojumo ni bene we keep learning. Yes, so elomii ma ni oun fe wa kose lowo nkan tẹmi le sọ pe mo fẹ ṣe ni school mi o yàtọ sí nkan tẹmi ma ṣe ni school yin ẹlòmí le wa bá mi kó mi ò fẹ kọṣẹ. Ẹjọ́ tẹ bá fẹ́ pè wá wọlé sí orí ètò torí ọlọ́run ẹ bá wa yí fọ́límù tẹlifíṣọ́n set yín sílẹ̀ dáadáa tí ẹ bá yí sílẹ̀ àní lè gba ìpè yín iṣẹ́ tútà dẹ̀ nínú kì í ṣe púpọ̀ rẹpẹtẹ
te ba fe ke mo wole ka de da yin lo e jo inu ke kuro bi ti television set yin wa abi ke yi lo le patapata e se bi elomi ani a mo fe ko se alaga mo fe loju 6 months and people believe to give time frame to follow mo fe loju 6 months and people believe there is money in the job. Is there money in the job? Show me one bear. Hello. Mungo. Mommy, we look at the shalaye so the so which is there money there? You said I want your new bag, but we go one bear. You told me to walk with me. Tana kapati nkori. Aso pe agbabo sibi kuri bemo. Hello. Tuli ati. Eka ro sa. Oru konya ati bise sinte wasa. Oru komi ni Rotimi Adewoye ti gbogbo eyan mo ti MC Timi. MC Timi. Okay, e ba wa da seto wa gbo yin. Mo ko fe ni kinki alejo yin to je gide ko dara ba eyan ti wa ni. E seun. Yes sir. I do pay. Thank you. Thank you. Mo lo ki yan won ti. E se go MC Timi. Thank you so much. MC Timi. O ya mo gbo lo. Se owo wa di ise alaga yi. Nítorí wọn tó ń wò wá nílé ẹlòmíì lè wà bó ṣe ń gbọ́ yìí sí kó òun bí ó ti ríṣe sí ọmọ ẹ kó fẹ́ kó kọṣẹ́ yìí wọ́n fẹ́ mọ̀ bóyá tó bá ti ẹ̀bẹ̀rẹ̀ sí ṣé o alàlùyọ ṣó kọ́lé ṣó ra mọ́tò ṣó gbéyàwó ọmọkùnrin ó ra mọ́tò ó tún máa fi oúnjẹ sórí téèwù èèyàn téèyàn bá ti mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ̀lọ́ mo gbọ́ téèyàn bá ti mọ̀ nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ni ó kọ́lé ó ra mọ́tò a ní àwọn àgbàlagbà tí wọ́n ti kọ́lé lórí iṣẹ́ engagement yìí tí wọ́n tẹ́lẹ̀ láwọn olórí àwọn tó jẹ́ leaders bẹ́ẹ̀ni ma tó yẹ pé wọ́n ti lọ sí ìlú òyìnbó iṣẹ́ engagement yìí gan ló gbé wọn lọ ìlú òyìnbó some people might have been applying for visa for a very long time. Hello. Láfi ẹ̀kọ́ lẹ́wọ́. Lafiya. Ya kuma ya ranku. Alhamdulillah. Allah ya saka abinci. Thank you. Allah ya Allah ba ranku da barka da ke kan baki da Allah muna albarka. Amin ya Allah. Ya kuma muna hukuma ta yin da mutum haka. Yarba. Kuma muna hukuma na fata yar mutum haka kuma muna hukuma na. Èmi ò gbọ́ Hausa débi tẹ́ ẹ̀ sọ dé yẹn o, ẹ má bínú o. I'm listening. Okay, o sì kọ́ lé àwọn olùmọ̀ọ́ ti máa apply for visa for a very long time. O lè jẹ́ client kan ló máa kọ̀ contact wọn pé mo fẹ́ gbé alága yìí lọ sí ìlú òyìnbó. So nídìí iṣẹ́ yìí ẹnáwọ̀n tó mọ̀ ní contract láti Nàìjíríà yìí wọ́n dẹ̀ máa ní alága yẹn àwọn fẹ́ kó jẹ́ ó fẹ́ bá wọn ṣiṣẹ́ yẹn ní overseas. Hello. Hello. Ẹ kàárọ̀ sà. Ẹ kàárọ̀ o. Orúkọ yín àti ibi tẹ ti ń pè wá sà. Gorí ọ̀gbìn ló ń pè láti Èkó. Kí la pe orúkọ yín sà? Gorí of Lagos láti Èkó. Gorí of Lagos láti Èkó, wọ́n gbọ́ yín sà. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni Jíde Àkọ́dé káàkiri o. Ẹ ṣe wọn dúpẹ́. Ẹ ṣe o. Wọ́n ní àwọn ọ̀rẹ́ yín tímọ́tímọ́ ni o. Thank you so much. So wọ́n máa gbé wọ́n máa ní alága igangan làwọn fẹ́. Àwọn dẹ̀ fẹ́ gbé kúrò ní ìlú Nàìjíríà lọ sí ìlú òyìnbó. Àwọn ló máa sọ pẹ̀lú visa pẹ̀lú ticket. Ká má dènà pẹ̀lú owó wà ní díẹ̀ téèyàn bá tẹ pa o. Tó dẹ̀ fọkàn ṣe é ìfowópamọ́ sí. Hello. Hello. Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀ mà. Orúkọ yín àti ìtẹ́ tí ń pè wá mà. Orúkọ mi ni Mrs. Salau. Ẹjọ́ ẹyin volume television yín sílẹ̀ ẹjọ́ mà ẹjọ́. Ok. Mrs. Salau láti Òjòdó Zone. À ń gbọ́ yín mà. Ọkọ̀ ní èèyàn wa ní Jíde Gold. Ẹ ṣe wo. Òjòdó Zone ni mo ti ń kí wọn, mo kàn ní kí n kí wọn. Ẹ ṣe gbọ́. Àmọ́tò ẹ̀ Mrs. Salau. Ẹ ṣe gbọ́ mà. Ọmọ Ìjẹ̀bú. Ẹ ṣeun ma. So Anika kí yín ni o. Ẹ ṣeun adúpẹ́ o. A fẹ́ mọ zone tẹ́yìn náà wa o. Wọ́n ní zone wo lẹ wa o. Ìfẹ́lódùn. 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 Bẹ́ẹ̀ni. Níbo nìyẹn wà? Ogun State. Ogun State. Bẹ́ẹ̀ni ma.
Bẹ́ẹ̀ni. Òkè Anika kí yín ni o. Ẹ ṣe gan-an ma. Ọmọ ìjẹ̀bú náà ni o, ìjẹ̀bú oru ló ń kí yín o. Ẹ ṣe wọn adúpẹ́ ma, ẹ ṣe adúpẹ́ púpọ̀. Àwọn èèyàn yín pọ̀ tí wọ́n jẹ́ òkú sí. Sọ àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn ọ̀dọ́? Àtọ̀dọ́mọbìnrin ni o, àtọ̀dọ́mọkùnrin. Torí gẹ́gẹ́ bá ṣe sọ, ọ̀dọ́ náà ló máa di àgbàlagbà lọ́la. Bẹ́ẹ̀ni mo. And then ó yẹ ká máa tapaṣẹ́ ní opportunity láti lè gbà wọ́n ní àmọ̀ràn. Àmọ̀ràn ó lẹ ní gẹ́gẹ́ bí ẹni tó ṣiṣẹ́ yìí tó dẹ̀ rí mùdùnmùdùn bẹ̀ tó dẹ̀ mọ bó ṣe rí. Àmọ̀ràn ó lẹ ní fọ̀dẹ̀gbẹ́ yìí. Fún àwọn youth bíi ti tèmi báyìí, àmọ̀ràn tí máa fún wọn ni wípé ohunkóhun tó bá ń ṣe kí wọ́n tẹpa mọ́. They should not deviate from it. Kí wọ́n má jẹ́ kí bóyá owó tí wọ́n rí bóyá tó bá ṣe rí pé ẹgbẹ́ ọkọ̀ ń ṣe nǹkan báyìí, kọ́ má jẹ́ kí ojú rẹ̀ tọrọkọ́bọ̀ kí wọ́n bá ń rí. Ó dájú kí wọ́n sọ pé òun fẹ́, I want to run faster than my baby. Your legs, okay. Kí wọ́n máa ṣe, èmi believe pé nǹkan tí ò bá ti tó, ó ṣe máa ṣe kù. Lágbára Ọlọ́run. Someone just have to be focused, determined, and kí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́. Hello. Hello. Ẹ káàárọ̀. Hello. Ok, ipò yẹn ti lọ. Tí àwọn èèyàn tó wọ́n wò wá nílé, tí wọ́n bá fẹ́ pè yín lálága, ǹjẹ́ ẹ ní social media handle? Bẹ́ẹ̀ni mo. Ṣe ní phone number? Bẹ́ẹ̀ni mo. Àbí káàtì sọ pé bí office whatever, ẹ máa sọ fún wọn ní. Tí wọ́n máa fẹ́ ṣe ìgbéyàwó introduction, hello sir, wọ́n lè check wà lórí Instagram app. Ẹ káàárọ̀ sir. Ẹ kò tó bẹ̀rẹ̀ tán. Yes sir, kí lorúkọ yín níbo lẹ ti ń pè wá sà? Mr. Ṣẹ́gun láti Èjìgbò, à ń gbọ́ ìyẹn bá wa dá sétò. Mo ní ọ̀páàmì ìrẹ́lẹ́dà tó rẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣé nọ́mbà wọn ṣé àní ọkọ̀ fún agbọ́bọ̀? Ṣé fóònù nọ́mbà wọn? Dàrí tàbí mẹ́ta ló bá fóònù máníjà. Kí lẹ sọ sà? Kí lábi pé wọ́n ń béèrè pé kí ni nọ́mbà àlejò wa? So màá fẹ́ kẹ́ ẹ sọ nọ́mbà yín. Kẹ̀nà sáfẹ́fẹ́. Tó bá fẹ́ contact wa through Instagram. At Jide Gold Alaga. At Jide Gold Alaga. Tó bá jọ orí Facebook náà ni, a wà níbẹ̀ at Jide Gold Alaga. Tó bá dẹ̀ fẹ́ pè wá sórí fóònù wa 081-07-85-6134. Ẹ máa tún pè kẹ́ slow it down dada. 081-07-85-6134. Ẹ ṣeun. Hello. Hello. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, orúkọ yín àti ibi tẹ ti ń pè wá máa. Ẹ mú ìwé ògùn tí sọ ìyá orúkọ. Láti ibi lẹ ti ń pè máa. Hello. Hello. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣe mọ̀. Alága Jide Gold. Bẹ́ẹ̀ni ma. Tí ìyẹn jẹ̀nà gíjẹ. Bẹ́ẹ̀ni. Orúkọ wa jẹ́ Ahmed. Bẹ́ẹ̀ni. Salau. Bẹ́ẹ̀ni. Ọmọ àgọ́ ìwòye. Bẹ́ẹ̀ni. Ayé ò bá yọ. Ọmọ ìgò ṣu lé ṣàpọ̀ dẹ. Èmi ò ní kìíní èmi ò lè torí èmi ò kì í ṣe ìjẹ̀bú. Hello. Hello. Ẹ bá wa yí volume television yín sílẹ̀ tẹ bá fẹ́ ká gba ìpè yín. Anika kí wọn ní o. Kí ló ń kọ yín mà? Lórúkọ ni Òṣùpọ̀lá Ẹ̀wọ́. Láti bọ̀. Ìbàdó lórí ṣẹ́ṣà. Ẹ ṣeun, adúpẹ́ wọn náà ń kí yín o. Ẹ ṣe gan mọ̀. Thank you so much. Ọmọ àlùbá máa rí ṣe wọn nídàámu. Àmì ẹ ṣe mà. Òjò ń dáhùn mà. Àwọn èèyàn rí lè nífẹ̀ẹ́ yín gan. Ẹ ṣe gan mọ̀. Ẹyin èèyàn wálé, òun lẹ ti gbọ́. Wọ́n máa ń sọ wọ́n ní ẹnu oníkàn báyìí, òun là á ti gbọ́ pọ̀n. Ẹnu ọlọ́fà, òun là á ti máa ń gbọ́ mu tá. Ọ̀dọ́ ni àlejò mi. Wọ́n wá yan iṣẹ́ alága ìjókòó, alága ìdúró tó jẹ́ iṣẹ́ obìnrin wọ́n yàn láàyò. Wọ́n wá fi ọkàn sí, wọ́n fi gbogbo ẹ̀mí sí.
iye o ni ko ma lo si ilewe won kawe won ka lako bere won ka secondary won ka university e de gbo lenu alejo mi wi pe mama won tun won lowo won mu won lo si bi ton ti kose yi diju diju o wa tun soro kan to se pataki o to gbo eje ton so lori pe keyan kose lodo oga eyan won so nitori alubarika ni a n so eyin ti won wa le a fe ke ma ko ogbon ke ma ri nkan mu ninu gbogbo awon eto ta n sagbekale lori WhatsApp bi plus yi nitori ti wa ko nitori ojo ola awon odo wa awon omo wa ta bi ni gege bi won de se so bo mo ba ni ose kan layo e sa ti mo lowo e sa gbaruku ti kede make sure wi pe o face ise yen o ko diju o de mo ise alaga joko alaga duro won tun so fun wa won lo lowo mu o e ba ni omo yin to nje e ma discourage e je ko se e je ko koko mo ki se pe illiterate lo nko se owo gbogbo gbala ntenu mo eni to kawe na o ti nko se owo olorun oba na a de ma ko wa mo se ogbeni jide gold alaga e seun pupo ta pe yin se je wa lori eto ale re pe e tun ma ba wa pe ni ori eto lati gba de igba won so bi plus eto to loyi to ladun ti gbogbo kan si ohun lo tin de si oju amohunmoworan yin lati bi wakati kan seyin ki la so leni eto alaga ijoko alaga iduro ise to lowo lori ni eyin yen wa le e gbarugo tawon omo ti yin na o titi di aro la ti akoto to WhatsApp bi plus to mama desoju amohunmoworan yin lati le se mori international television emi omo yin ore yin aburo yin ololufe yin omo polanle dabiri atokun to WhatsApp bi plus ni mo ndagbere yi pe ka fi ire idunu ati ayo ka fi pade lola e seun pupo